Celestial Half Hour. Celestial Half Hour TV. Now we be the best information carrier. Damina cannot be Marcus. Damina has fornicated before picking a wife. And I don't think that will be the first wife. So you can't compare him with me. I know where I'm going since 1970. Then how old is Damina in 1970? We are both young. But mo gbé Jésù Olúwa pè mí mo sún mọ́ Ọlọ́run mi. Torí mo mọ bí mo ń lọ. Mo mọ bí mo ń lọ n kò ní yẹ̀yìn padà. Ìfẹ́ mímọ́ tọ̀ Ọlọ́run kó máa fàdúrà sí mi, which is still doing it today. I don't know how I got the money, but I work for the money. Because it's a little drop of water make a mighty ocean. Like in this church, at times on Sunday, I do go in with 50,000 naira, 100,000 naira. Then if I didn't finish spending it, I dash it to people. Go and work for me. Money, go and work for me. Then I don't write the check of the church for myself. No. You must be richer than church. Before you can be good in church, you must be richer than church. If a pastor goes to Akpoti Damewa every 2 days, we want to go see it. Mami lo Akpoti Damewa pastor ko do je be. Mo le se kúrò ndi se yi. En doju ti yan. You look like a rotten food. Why do I want to wait? Mi ò dé di Damewa rí. Kí tó gba iṣẹ́ Olúwa mi ò dá Damewa. Ìdá 1 million ni máa ń dá. Nígbà tó I love from Monday to Saturday. Timothy fi about 20 to 50 million ran church lọ́wọ́. Èló ni Damewa ebe. Èmi ò tiẹ̀ fẹ́ ní kankan mo ti kó gbogbo ẹ̀ fún. Mo ní mo fi gbogbo rẹ̀ fún. Pátápátá láìkún that is it. Tí n bá kú lé ni mo kú. Bí mo dẹ̀ kú lọ́la bí mi ò dẹ̀ dédé kú no problem. But ó ti sọ fún mi pé Proverbs 3, 14, 15, 16. Ní 14 ó ní nǹkan tí màá jẹ́ tí wọ́n left hand. Iye ọjọ́ tí màá lò láyé ó ti wà lọ́wọ́ tún mi. So that is it. Baba. So nǹkan tẹ́ béèrè. Yes sir. Damina ni àti mọ̀ àti rí phase 1 Damina àti tún wo phase 2. Bóyá àgbà tó bá máa tún ṣe tó ń sọ máa tún padà lọ máa kí àwọn babaláwo lẹ́yìn àti mọ̀. Baba Damina ò tí ì kú. Ó preach kìíní kan sá. Okay. Ohun tó sọ ni wípé only many preachers today believe they will not meet with Jesus. One day they will meet with Jesus. They preach for what they will eat. Today they don't preach the heavens. And that is why Damina comes out of them to make sure that he made them to understand. Did Damina destroy the property he made with lustful self? Gbogbo ẹrù tó rí jí nígbà tó ń parọ́ ṣé ó jó? Káwọn ló ṣe ń sọ̀rọ̀ bí ọbí ẹni tí ó bẹ́ẹ̀ ń bọ̀ mọ́bí tó ń lọ. Ó kóyàn láyà jẹ́ leléyìí. Wow. Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ fún èèyàn? Ẹni tẹ́bi ń pa tó ló ń wàásù fún. Kò ní hallelujah méje náà. Damina is a foster. He first, you see, look at Benin. He said the sakatu he was using, the voodoo he was using to sham people, was given to him by his in-law. By his in-law? Yeah. Then he was begging the whole world to forgive him. He was go and Google it now. Take your time. Whatever, anything I told you, go to the internet. It's there for another 600 years. Go and bring it out. Then where is Mad Murdoch today? Ask Damina. At times when I look at the BOM, look at Idausa, look at all these people, look at Adeboye, look at all of them, I just laugh. Because they don't know what is ahead of them. They don't know what they are doing will still yield a profit. Either in a good way or in a bad way. Isaiah 3:10-11. Only sọ fún olódodo. Don't tell me you are straightforward. Let me see it in you. When you enter a vehicle with a millionaire going to Okitipupa, we bought gala. The millionaire collected change. Then we got to redeem, we bought a bottle of water. He collected change. Then when we got to Ogbere, he bought a snake and a snail and everything. He was keeping his own change. He never asked the driver if he wants water. He never asked the people that are with him in the car, maybe they need water or pure water. Sir, are you traveling with normal human being? You are traveling with
Somebody that has no brain, no human feelings. Husbands are like that. Wives are like that. Pastors are like that. Yes. Because he said in the book of Matthew 23 from verse 16, only one fi eléyìí tó le jù nínú òfin sílẹ̀, wọn ò ṣe. Wọ́n tọrọ ìdá mẹ́wàá lọ́wọ́ kúrúmì. So, from love, we get love. From love, we got law. Then from law, we maintain life. So Damina has just started. He's too young. He has fraudulently, he has frauded a lot of people more than 11 or 13 years. So he came now not up to 2 years. That is, they should forgive him. We are not to forgive Damina. Let Damina sold all what. Only thing about fear, but take back on law when he can. Only Moshe don't let it that padà ní ìlọ́po mẹ́rin. Then when you look at John 3, John 4 and 5, the man said, just send me a word. Let my disciple be what? My boy be healed. Because you cannot come to my house. And when you look at Luke 16, from verse 1 to 10, Luke 19, 1 to 8, then Luke 12, verse 13. Then when you look at the book of Luke, Act of the Apostle, 12, verse 10, down. Only the voice of God and not of man. And the ones descend from heaven and destroy Herod. We are not convinced with what he's still doing. It's too early. But when you ask anybody in Alimosho, in 1986, who is Marcus? Marcus is a very tough person. No? Even when you greet somebody by my side, that God will bless you, I revoke it. I revoke you. Why? This man has no job. You are telling somebody playing draft. That's the book of John 8, from verse 31 to the end. Only a sheti or me. Then I didn't mean Damina came through the gate. That's Matthew 10, 1 to 10. Only I know my people, and my people knows me. Then he said in the book of John 9 again, from verse 4 to 10, John 11, verse 4, 5, 6, 7. Only I decide to hold on. I saw Toshe Lazarus kò yẹ kó já sí ikú. Then because they doubt my name. Then when they now got to verse 34 to the end, in 31, 32, 35, Jesus wept. Wow! I was in your house. I was telling Mary and Martha to take care of this man. He said, okay, don't worry. Roll the stone off the place, let the man come out. The man, they bound in hand and leg. How many miracles has Damina staged in Nigeria? Adeboye will tell you, somebody there in the crowd is going to get an American visa. Now there's trouble in America. I don't know what Adeboye will be saying again. So the embassy is not working again. Then because that's what people wanted to hear. But there's never one day he dropped the document of redeem for them to go, except the family of his wife. That is in Maryland. So that is it. So then why are we not deceiving ourselves? Then when you look at the book of Ephesians, Ephesians 4, verse 20 to 25, only we should stop lying to each other. Imagine why are you telling me you are a virgin? I've married. Virgin. Èmi kọ́ ló máa bá sọ̀rọ̀ lọ sínú lọ káàkiri èmi ti marry. But I'm getting what you want to know. I want to say, Daddy, I've had dash in Nikonko. Timo age here. Timo Niro Mobit here. Timo Toro Wolowe. Over dash me. Go and give it to your father. Dash call. Bobo dash papa. Handcuff lo manje. Then you back pada wa lola. Awa be ẹni bínú. Wọ́n lá nìkan wà ta o mi ro lusho. Láti bo, láti Alausa. Man tó gbé fridge fún yín. So mi pé o máa dìde kúrò ń bá mi láti lọ bá. By the right kò yẹ kó gba fridge lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ kí ló fi fridge ṣe. Mo ti rẹ́ni tó gbé fridge fún mi rí. Torí gbogbo offer tí mo ń ṣe fún. Spiritual and everything. Wọ́n sọ fún ìyàwó mi má jẹ́ ká tọ̀nà sí fridge obìnrin ọkùnrin lè tún lè wá gba fridge ẹ̀ padà. Dáàdì Tọ́pẹ́ fridge tán ti fún ẹ.
ẹ sà nígbà tí mo jíṣẹ́ tó lé ńlé wọn lọ́hùn ìyàwó ẹ ló ń fẹ́ fíríjì ẹ padà. ẹ jíṣẹ́ tó lé nílé wọn. dẹ́ni ẹ dẹ̀ múlẹ̀ because ó fẹ́ gbé mi mọ́ra láti bàtà yọ ọkùnrin yẹn jẹ́ mi ò lè ṣe bẹ́ẹ̀ nǹkan tẹ́ mi sorry that's all. then tó bá dẹ̀ tó wà wò Romans 9:21-23 ó ní ká rántí pé bí àwọn ọmọ Ísírẹ́lì bá dàbí yanrìn etí òkun ó ní díẹ̀ nínú wọn náà máa gbàlà àdúrà tó náà kọ́ wáyé Ọlọ́run kọ́ ló dàdúrà àdúrà ò lè ṣe ráìsì jiná ọmú tó ti ṣàn wálẹ̀ tẹfọrọmbó páàkì sókè kò sọ́jọ́ tó tún lè láwọ́ lára lẹ́dà yẹn nìkan lẹ́wọ́n bá kiri bó wù kẹ́ fi ṣàwọ̀ ọ̀lù ló kàn mí pẹ̀lú rọ́bìṣì yẹn. bàbá nǹkan tí òun sọ in the book of Romans 8:24-29 ó ní a kò mọ bí a ṣe ń gba àdúrà ẹ̀mí mímọ́ lẹ́ka nìkan mọ̀ jẹ́ wá bá mi fẹ́ gbàdúrà fún ẹ ṣé mo rán ẹ ládùúrà tó fẹsẹ̀ rìn dọ́dọ̀ mi tó ló fẹ́ gbàdúrà fún mi gbà fara ẹ̀ ìyẹn ló ń bá káàkiri gbogbo àwọn tó lọ́kọ dọ́dọ̀ àwọn Pentecostal wọ̀nyí wọn ò lọ́kọ mọ́ program ò jẹ́ kó so oúnjẹ fọ́kọ kó so oúnjẹ fàyà ṣé mo pé à ní ìdàwẹ̀ nígbà tó mọ medical status yẹ tó dẹ̀ kò sáàwẹ̀ ó wá di after 1 year wọn ló ní kidney problem jẹ́bí nǹkan tó ṣọ́ọ̀tì lára ẹ̀ ló bà kidney jẹ́ then láyé ọjọ́ yẹn àti dóko láàárọ̀ lójú páńpẹ́ àrí porcupine lójú páńpẹ́ àrí ẹ̀tù akọ́fìyẹn ṣe ọbẹ̀ gbúre jẹ and we are living fine and healthy adéko tó ń sìn òkú èkó tó ń ti pa láti 1947 wọ́n wá wà lórí ṣíìpù wá ń bí báyìí wọ́n lólùṣọ́ oúnjẹ lọ́wọ́ oúnjẹ ojú yọbọ́ àwọn òkú èkó kan tí ẹ̀jẹ̀ ti yọ jójú wọn kan tó pa wọn ẹ̀jẹ̀ rí a lè survive pẹ̀lú bá ṣe ń parọ́ fúnra wa yìí ẹ fi Damina lẹ̀ kò sọ̀rọ̀ tó fẹ́ sọ tó bá pariwo títí ṣèbí adúlá ọba dáre tó bá pariwo tiẹ̀ ó ti lọ Oyèdèpọ̀ tí ń bá tiẹ̀ lọ́wọ́ ó máa lọ Marcus ń sọ tiẹ̀ lọ́wọ́ tó máa tó lọ we are going to drop the key anytime any day but watch what to say because the people we are watching you people are watching ṣe bẹ́ẹ̀ yàn ní Ayọ̀rìndé took over Nigeria for more than 3 years ó lọ London ó lọ tẹ́ ó pín handkerchief ó pín àyàn ó rì mọ́nú pósí ó rì mọ́nú pẹpẹ ó ṣe gbogbo ẹ̀ go to Evangelical Church of Yahweh olówó abẹ́ there was a time tí Dàhùsà dé láti London àti lóyìnbó àwọn ará village ẹ̀ wá wọn ní kó lọ ṣe kí ni kó lọ bọ̀gún ó ní God of Iron has no power don't tell me all those because àwọn yẹn wọn ò mọ́ra àwọn tó bá ń bọ nǹkan ẹ̀ sẹpẹtẹ́rì ẹ̀ lọ́hùn ni wọ́n kàn wọ́ sí ní airport road bó ṣe jágbe mọ́ wọn nìyẹn pàtó dàrọ́ ọjọ́ kejì ó ní kàn lọ pàjá wá wọn pàjá wọn gbèdé wọn bẹ̀rẹ̀ sí jẹ́ ó ní ṣe ayọ̀ nǹkan lè jẹ́ lébò wọn ní kò pàjá ó ti pàjá already àwọn èèyàn bá máa bàjẹ́ àbẹ̀ṣẹ̀ tó nísìn lọ́dún yìí àwọn tó máa sun Bible ní Delta àwọn tó máa sun Bible ní Enugu àwọn tó máa sun Bible l'Anambra àti wọ́n máa pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ tí ò ní lọ church máa lose a lot of people this year because there's nothing to point to nothing to show alọlọlọlọ ṣe là ń dáwọ́ síbẹ̀ àmọ́wó jáde ń bẹ̀ Bádébóyè pín rice fún gbogbo redeem kò tí ì pọ̀ jù ibi tó fi ṣe redeem yẹn tó bá pẹ́ wọ́n fi ṣoko rice látọjọ́ tí redeem ti wà ń bẹ̀ wọ́n á ti gbórúkọ Adébóyè lẹ́nu ẹni òwò dèyí tó bá gbé ibi tí Oyèdèpọ̀ náà tó fi ṣe àti mountain of fire kí yẹn kó jẹ́ oko ẹ̀gẹ́ wọ́n ti máa fẹ̀gẹ́ ṣe búrẹ́dì àwọn èèyàn dẹ̀ máa ti máa rí tí wọ́n gbà ń bẹ̀ but wọ́n rote ènìyàn ìjọba àrùn tó ń dẹ̀ náà fi ń lọ ọ̀yàn bí Adébóyè sọ pé open heaven ṣé Òkìtìpá ló ti open ni àbí Ẹ̀sà Òkè àbí Oǹdó nígbà tó gbẹrù kúrò lórí àwọn ọmọ ọlọ́mọ àwọn ọmọ Akíndayọ̀ ni they were nowhere to be found today but Ọlọ́run ṣàbòlé wọn lórí òun kó tiẹ̀ dání nínú ẹ̀ jábọ́ nínú ẹ̀kú Akíndayọ̀ bí márùn-ún tiẹ̀ wà láyé náà so kò ṣòro gbójú orí ẹni tó bá ń ṣe rere máa ṣe nìṣó Revelation 22:11 ó ní ẹni tó bá mọ̀ títọ́ ṣe kó máa ṣe ẹni tó bá mọ̀ kà kó máa ṣe ó lé mi ń bọ̀ kankan èrè mi ń bẹ̀ pẹ̀lú mi láti sọ fún olúkúlùkù gẹ́gẹ́ bí lè tó bá ṣe ìbá ṣe rere ìbá ṣe bẹ̀rẹ̀ so fi Damina lẹ̀ nígbà tó bá yá the Lord will interview
The Lord will what? Will interview him and tell him what to do. Àti mọ̀ àìsàn tó máa pa Damina. Àti mọ̀ ibi tí Damina máa kú sí. Àti mọ̀ bóyá Marcus máa kú dànù àbí kò ní ní pósí. Àdẹ̀mọ̀ bóyá Adébóyè pápá ẹja ló ṣì máa jẹ́. Àdẹ̀mọ̀ pé Oyèdépò náà pápá bóyá àwọn ìgbín ló kàn máa ràn mọ́ lára mi tó jábọ́ sí. Gbogbo wọn ṣà ń ṣe tí wọ́n ṣà ní. So jọ. Ẹ ṣé bàbá, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Bàbá lórí fọ́nrán lẹ́nu ọjọ́ méjì yìí, ọba aláyé kan. He was once a police officer. Okay. Ọba Ifọ̀ Orílé lórílé lọ́hùn ní ìpínlẹ̀ Ògùn. A rí i pé ó kàn ṣàdédé bẹ̀rẹ̀ ìpè. Ó rọ òjò èpè sí orí bàbá kan of 73 years. Ìkànnú àwọn ìjòyè ẹ̀. Ó da kúnlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀bá ọ̀nà báyìí. Àwọn ajá kábíyèsí yẹn wọ́n lá bàbá 73 years wọ́n là ń fọ́tí wọ́n gba nígbàkúgbà pẹ̀lú ẹsẹ̀ wọ́n ní kó dọ̀bálẹ̀ níwájú kábíyèsí ó ló da lẹ́hún ó wá bẹ̀rẹ̀ sí wọ́n èpè lé lórí. Bọ́ inú mi wá dùn bàbá pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí Dàpọ̀ Abíọ́dún ó ṣe bí ọmọ ọkọ. Àwọn traditional rulers committee wọ́n dìde lẹ́sẹ̀kẹsẹ̀ fún ìrìnàjò yìí pé ọba yìí láti questioned should be subjected to questioning, and the judiciary system in Ogun State wọ́n ti suspend bàbá yìí kábíyèsí nísìn for 6 good months tí investigation máa fi complete lórí ẹ̀. Ìyàlẹ́nu ló jẹ́ fún wa láti rí i pé àwọn tá a yàn sípò tó yẹ kí wọ́n ní òye àti ìmọ̀ bó ṣe máa tòlú àwọn ló ń exercise power lórí àwọn ènìyàn negatively. They are misusing their power, and then a kàn ń gbọ́nú fúnra ẹ̀ wàá kú àwọn ọmọ rẹ̀ á kú wọn ní jèrè ẹ̀ àwọn ìyàwó rẹ̀ á kú wọn ní bàbá èpè yìí ti pọ̀ jù sà tó jáde lẹ́nu ọba aláyé. Àwọn mélòó lọ́ba yẹn ti gbàdúrà fún nítorí mọ́tò. Mi sure. Ṣoṣorí bí wọ́n ṣe bí ọ̀rọ̀ yorí mo máa ń láìkẹ́ gan bóyá gbàdúrà pé ilé kan láti wá máa rò pé bóyá yìí máa mú tajútajú ní sọ́rí kan tèmi sọ. Sórí àwọn tá a fi jẹun rí, let me tell you the story, a rotten fruit. Ní gbogbo àwọn ọba tó wà lábẹ́òkúta Ogun State, Ìbàdàn, everywhere, àwọn ọmọ lílẹ̀ tẹ́lẹ̀ ní ọmọ nílẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tó ti dẹ́pẹ̀ ti wà lórí wọn láti ilẹ̀. Okay, Psalm 24 ó sọ pé ti Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. Níbo náà ti ń jà kú lórí ọ̀rọ̀ lẹ̀ Àwórì, Abẹ́òkúta, then Àdákìrí. Automatically tó bá wá rí gbogbo ẹ̀ báwo lẹni tó ti pààyàn rí tí láìfì èèyàn fẹ́ wá jọ lójú. Ìkànnì àwọn Àwórì yẹn tẹ́ sọ fún mi sà. Ní sùúrù báwo ni ó ṣe fẹ́ jọ lójú dẹ́kí ló fẹ́ fi bẹ̀ mí bí mo jẹ jẹ́ wèrè yìí kí wọ́n lọ jọba ìlú wa. Àwọn èèyàn kò tẹ̀ wọ́n lè mú mi. Ẹni tó ń sin Ọlọ́run ò tún lè sin mamoni. Matthew 6 from 18 to 24 ó ti sọ bẹ́ẹ̀ fún wa. Ó ní ìránṣẹ́ kan kò lè sin ọ̀gá méjì. So àwọn tó fi wọ́n jẹ yìí wọn ọba ò tọ́ sí wọn. Tó bá máa wọ ọba yẹn ó lè jẹ́ ọ̀ṣọ́ba ló fi jẹ, ó lè jẹ́ ọ̀ṣọ́ba ló fi jẹ, àbí amusu, àbí the retired journalist ọ̀ṣọ́ba tó fẹ́ kí gbogbo nǹkan rere Ogun State kó bọ́ sílé àwọn. So then báwo ni mo ṣe fẹ́ correct wọn? Then most of them kápá ti bá àwọn gọ́vùnà pa èèyàn rí. Àwọn ti ká àwọn ọmọ ọ̀tá fún wọn ọmọ ọ̀tá darí ni. Ṣé báwọn èèyàn kan ní sáúlà láyé ọjọ́ yẹn tó bá jì wà láyé ó lè jọba. Then ó tún lè sọ láǹṣẹ́ MC Olúọmọ lè tún padà lóhùn lọ sí Ìbàdàn. People of questionable character. Ó lè lóhùn fẹ́ tún lọ jọba ní Ìbàdàn. Wọ́n bàbá Akínolú àti gbogbo ẹ̀. Akínolú is a retired police officer. Nísìnyí ẹ̀kọ́ ríran wọn nígbà tí wọ́n máa yọ̀bọ̀n threaten àwọn èèyàn. Then Ìbàdàn ló ti wá ọ̀dẹ̀ lóhùn wá láti Èkó. No problem. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ́sẹ̀ bẹ́ẹ̀ nìkan náà jẹ́ tó yẹ kan níbàdàn ní Aláàfin tọ́nà tó jẹ́ ń sìn. Ó wá láti Manitoba ó ti lọ sí Manitoba máa tó padà wá níbo náà ti ń ṣe irú ẹ̀.
níbo náà ti ń ṣe irú ẹ̀ tí gọ́vùnà yan ọba ṣe bẹ́ẹ̀ rí gọ́vùnà kan ilé ìtàn ṣe ń pariwo yìí ń sìn Dàpọ̀ Abíọ́dún ṣe bí ọba kan lérí àìtórí ó dọ̀bálẹ̀ kábíọ́dún náà that was 2 years ago nǹkan tẹ́mi sọ̀sà ó nìkan tí ajá tí àgùntàn rí tó yẹjú sẹ́gbẹ̀ẹ́ òun làjá rí làjá gbọ́ tẹ́yìn ẹ̀ yọ at the end of the day kò sí solution tó bá rántí ìkan tó wà àwọn méjì kan wà nílùú Abẹ́òkúta yìí náà ni tẹ̀gbọ́n tàbúrò wọ́n jà lórí ọ̀rọ̀ ilẹ̀ wọ́n jà kéèsì ilẹ̀ yìí tó tún pọ̀ mọ́ ara wọn wọ́n ń fi oògùn pọ̀ mọ́ ara wọn nígbà tí judgement máa fi jáde nífọ̀ àbúrò ló mú ìní kéèsì rẹ̀ nígbà tí wọ́n padà lọ́lé àbúrò ẹ̀gbọ́n lọ blọ́ọ̀kì àbúrò tó mú ìní kéèsì yẹn ó yìnbọn pa then ibi tó ń tún lọ pápá lára àwọn tó lò tó pa àbúrò náà tún àwọn yẹn náà tún padà lọ́pọ̀ ẹ̀gbọ́n ọjọ́ ta ló ní ilẹ̀ yẹn sí. ẹ̀mí náà. ṣé ilẹ̀ ò tí padà sọ́dọ̀ Ọlọ́run ṣé ilẹ̀ ò tí padà sọ́dọ̀ Ọlọ́run ibi tá ń jòkó sí ilé ni àwọn kan ti ṣàbà síbí rí tàbá ní ká máa gbẹ́ bí yìí sí àmàrégún èèyàn tí mi ò mọ̀ ń pa ẹ́ tí mi ò ṣe anything pa ẹ́ ok worú àwọn Matthew 7:17-20 then John 15:1-10 ó ní ẹ̀ka kẹ́ka tí ò bá so èso a ó kì í dànù. dẹ́tò bá wà wò ó nínú Bíbélì in the book of 2 Samuel 12:13-14 ṣe rántí pé Olúwa rán èèyàn sí Dáfídì ìyàwó Ọ̀ráyà tó bá sùn yẹn bó ṣe máa rí nìyẹn then ìyẹn dẹ̀ ṣiṣẹ́ tiẹ̀ dẹ́gbà tí ọba lọ wọlé tó ti gbọ́ tán wọ́n ní tó bá gbé ìjọba òun nílé ti ṣẹlẹ̀ kò sọ́ba Nàìjíríà tó lè sọ pé Ọlọ́run ló fún un sórí òkè even to the emir of Sokoto and not one of them lẹ́yìn tó bá jalè darí tó ń ṣe nǹkan ìtùfù darí ló máa fi yẹn cover up náà fi yẹn ṣe kí ni wọ́n fi cover up then when you look at what he said in 2 Thessalonians 4:14-23 ó ní Alexanderu alágbẹ̀dẹ bàbá ó ló ṣe mí ní ibi tó pọ̀ ó ní ṣùgbọ́n Olúwa yóò ṣe kí ni yóò san lè ṣe. Then when you look at the agbára tó gun out of the Apostle 9 he obtained letter going to Damascus to go and destroy Christians. ó bọ́ lọ́hùn ṣe arrest ẹ̀ ó fọ́ lójú ó bọ́ lọ́hùn ṣàgídí he now become a disciple. Then when you look at the book of Numbers 12, 14, and 15, 16 and Numbers 23 tó bá tásìkò kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù sọ̀rọ̀ bí èèyàn ìlú yìí ṣe máa dára but àwọn eléyìí ò bá lákọlùkọgbà àní mọ bí wà wọn ṣe rí ó dàbí ẹni tó lòun gentle wọ́n wàásù ní chọ́ọ̀chì lọ́jọ́ yẹn pé ẹ láti gentle o pásítọ̀ yẹn ló wàásù ẹ má máa fa wàhálà ẹ má gentle ẹ má máa ṣe pé ṣèdígbọ́ kò dáa èpè ò dáa tí bí ò ṣe gidi pásítọ̀ káwọn máa kọrin sínú mọ́tò ó ti ń lọ ilé nígbà tó dábúlé Ẹ̀gbá bí tírẹ̀lá ṣe jáwọ́ mọ́ ni ó ní kò ní dá fọ́mọ́ àlè yìí wọ́n wèrè kẹ́ ọlọ́nà ó ní pastor don't lose your brain you just taught us not to be cursing people pastor nínú ẹ̀jẹ̀ pastor ló wà so bàbá. so ẹ jẹ́ ká Proverbs 10 Proverbs 12 11 Proverbs 14 23 Proverbs 6 6-10 Proverbs 20 verse 4 Proverbs 19 15-18 Proverbs 26 verse 15 Ephesians 5 15-17 Proverbs 6 9 to then Proverbs 1 the last 4 verse he said everything. So if you are a rotten fruit kò sí bó ṣe lè gbìyànjú tó lè kàn ṣe bá àwọn èèyàn ní díyà
wọ́n ṣe tó lógun state ọjọ́ tó fẹ́ lọ sí díyà òjò ló gbòkú ẹ̀ lọ́wọ́ wọn. ó dẹ̀ mọ bí díyà ṣe bó ṣe kọjú Ògùn state sọ̀rùn alẹ́. ẹ wo gbogbo owó tí wọ́n rí kọ́ nílé Abacha tó wọ black aṣọ lọ bá Pope. Only I cannot use any other clothes to go and visit the Pope than the black attire. At the end of the day, everyone to be your partnership. So Allah only àgbéraga ẹ lọ ṣọ́ra yín. Àgbéraga ẹ lọ ṣọ́ra. Òjò ẹ̀san kò ní gbé sókè yóò rọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe o. Ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe. Ẹnìkan wà síbi tó máa tọ́jú lẹ́nu. Mi ò mọ̀ pé ibi náà ti gbàdúrà tẹ́nìyàn ti rí visa tó fi lọ sí Dublin. Ẹnìyẹn ní stroke ó ti rìn. Wọ́n láti gbé wá síbí. Wọ́n ní no pé mi ò fẹ́ wàhálà gbogbo ọ̀rọ̀ ọ̀lẹ̀ mi ò tẹ̀ fẹ́ kékeré níwọ̀n. Ẹ̀mí ẹ̀ máa ní gbà á kó fún ní yàrá. Gbogbo treatment tí mo mọ̀ ni mo ti lò fún. Mo ti brain ẹ̀ ti padà. BP ti padà sí 130/70. Normal abnormal. Nígbà tó ń gbé dé lolúwàjẹ̀ fi yé mi mo ṣe máa tọ́jú BP. Kò sí BP anybody tó lè take me ju 2 weeks nsìn. Mo tó pé mo ní sùúrù láti tẹ̀lé. Then when you look at it, look at the Luke 15:11-14, the story of the prodigal son. A lè ní ìfarabalẹ̀. When the prodigal son was traveling, he traveled with a lot of things. Ó travel pẹ̀lú ojú kòkòrò. Ó travel pẹ̀lú ìgbéraga. Ó travel pẹ̀lú tinú ni máa ṣe. That is 1 Timothy 4:1-5, 1 Timothy 5:2. Ó ní àwọn èdè fi ara wọn fún ayé jíjẹ. Ó ní wọ́n ti kú nígbà tó wà láàyè. Then 1 Timothy 6:1-10. He said everything. He said everything. Ó lẹ́yìn tó bá dẹ̀ ń lé góòlù. Ó ní góòlù ní tó kí la wá ayé yìí máa yà fún ìwọ bí mi. Bàbá. Ó dàbọ̀ obìnrin tó lóun fẹ́ lọ gbé síbí bíi tìyá òun age of 18 ó lóun ti lọ ilé ọkọ òun ti rẹ́ni tó fẹ́ fẹ́ òun nígbà tó máa fi dọ́hùn ẹni tó ń bá sùn ní 8 wọ́n wá náà náà ti ní 8 níbo ló ti fẹ́ padà sí. ẹ sà táwọn pípọ̀ yẹn bá rọ̀ ọ́ lóye àbí wọn rọ̀ ọ́ lóye ikú ẹ̀ ti súnmọ́. Má ṣe o, ikú ọba yẹn ti súnmọ́. ṣébí wàá máa ríran ó sì wọ́n máa gba tíkẹ́ẹ̀tì dẹ́nkan tó dẹ̀ múnú mi dùn fún àwọn Nigerians wọ́n máa ń gbàgbé pé a ti lo tíkẹ́ẹ̀tì kan kọjá ìkejì anywhere láti lè lò. ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ àwọn tanker driver ní 78, 79, 1983, 84, 85 tí mọ́tò bá fẹ́ lọ gbé epo ní NNPC wọ́n á wo táyà àwọn department kan wà tó máa wo táyà wọ́n á wo safety and everything kó tó lọ sórí ram. ṣùgbọ́n nígbà tí time Babangida dé àti Abuja gbogbo kìíní wọ́n jẹ́ báṣubàṣu nínú ọgbà àbí tí wọ́n ti wá trailer NNPC nǹkan iná wọ́n tún tò gógóró wọ́n ta tajútajú wọ́n ta Colorado wọ́n la Iyeredo wọ́n mú gbòòrò ìjọba mú gbòòrò tó mọ̀ ẹ̀kọ́ tó mú gbòòrò pẹ̀lú ẹ̀ tó déyàn bá ṣe èrè tó ní gbòòrò ló máa ti wá ṣe so automatically tí trailer yẹn bá ti ń lọ tí driver ti mu tí yó wọ́n wá gbé fọ́ọ̀mù tó ń kọ́ ń ṣe ìgbà yẹn ló máa gbọ́ pé trailer ṣubú ó pààyàn dẹ́nu ìmíkà tún sùn then kí Tinubu jọ kó bá wà rí sí kínní enough is enough. That area needs to be addressed. Kì í ṣe nǹkan tí road safety nìkan lè dá ṣe. Àwọn tó wà nù lé lọ́hùn ni báwo ṣe ń dún mí lọ́nà wọ́n dẹ̀ yọ kó sọ fún wa pé bó ṣe ń rẹ ara ayé ló yẹ kó máa rẹ ara ọ̀run. So wàhálà yẹn kí yẹn lè reduce lọ́dún yìí. Kí wọ́n make sure kan bójútó kì í ṣe road safety nìkan láti depot kó máa check gbogbo táyà kó padà sí nǹkan tí Tam David West in his blessed memory a good man which the Hausas and Fulani destroyed, Tam David West. The only good petroleum minister, but they set him up with wristwatch. But no problem. And look at Ken Saro-Wiwa. These are great people who left this country we didn't tap on what they brought from heaven.
Look at Fela Anikulapo. Look at Gani Fawayimi. These are great people. Can you compare all those people with Babangida? Can we compare all these people with Abu Salam? Can you compare all these one with Amechi and all these people? Can you compare Dele Giwa with Amechi? Amechi, who did this? He was even talking about middle class or not middle class. With all the money as a mass, as a minister, as a speaker, as a governor, then still stealing plane to go and keep somewhere. Then we can discover it. But they don't even know that people are watching them. Nigerian leaders and the traditional leaders, they are the same. They are the same. Terrible people. Look at Saraki and his father and their saga with Society Generate. Till tomorrow, Saraki still want to have a bank. Removing money from one bank to the other, calling Heritage Bank. Because their friend is in the end. Let's wait and see. Thank you, sir. Eshe Babawa, thank you very much for this brilliant responses to these questions. Lẹ́ẹ̀kan sí bàbá torí àkókò láti mú gbogbo ẹ̀ wá síbi tí a ó ti dá dúró. Ó wẹ̀ kó tán tó pàtì mí lẹ́yìn mi ò débi kankan. Àwọn mo realize wípé people are being attacked daily without being checked by this present government and even the previous government. Àwọn northerners yẹn ó dàbẹ́ ni wípé nǹkan tí mo kó jọ nínú findings mi bí wọ́n bá ti rí i pé mineral resources kan wà ní side kan wọ́n láti lọ gang against area yẹn wọ́n lé àwọn tó wà níbẹ̀ wọ́n pa wọ́n ní ìpakúpa irú Sambisa ń sè we were aware that Philadelphia is one of the mineral resources tí wọ́n discover níbẹ̀ yẹn òun ló jẹ́ kó bẹ̀rẹ̀ sí pa àwọn ènìyàn nísìnyí wọ́n náà ti tẹ́ kíni wọ́n ti dé Niger Delta ń sì pé wọ́n tó ti discover one mineral resources or the other níbẹ̀ yẹn wọ́n tó ti ń àwọn troop wọ́n ti ń rán wọn lọ síbẹ̀ ní ànánsìn Koiki Media pariwo tán pé arákùnrin kan wọ́n pè ní Okunman of whose mother was a Fulani òun láti sọ wípé wọ́n láti máa bẹ̀rẹ̀ sí polongo jihadist nílẹ̀ Yorùbá sí nígbà tó ti sọ pé wọ́n gba sharia. Bàbá kí ni ìfojúsùn yín sórí àwọn kan báwọn yìí pé a ti sọ̀rọ̀ sharia yìí àwọn Sultan of Sokoto ti dáhùn wípé wọ́n gbọ́dọ̀ wá establish ẹ̀ nílẹ̀ ilẹ̀ Yorùbá àwọn ọmọ Yorùbá dẹ̀ láwa ò gbà ṣùgbọ́n ohun tá a tún gbọ́ sí ni pé àwọn jihadist pronouncement ó gbọ́dọ̀ máa wáyé sí kọ́mbẹ̀rẹ̀ sí polongo ẹ̀ ní ilẹ̀ Yorùbá a sọ pé àmúra ogun bàbá ṣé kí ni yóò ní kárí bá ṣe ń wò yìí báyìí ìyẹn ní ìbéèrè mi bàbá. ẹ sà ẹ ṣe gan sa mi ò ní pẹ́ sá fún ẹ ń sìn because nǹkan tó ṣẹlẹ̀ ni pé o fẹ́ dọpọlọ mi irú Ọlọ́run ní fún ẹ ṣe. àmín. When you look at it, money kills faster than malaria. Money kills faster than malaria fever. Wow. Yes, sir. And they said money is the root of all evil. Who has died in your village before that took his bank account to heaven? Nobody. No one. Only ìmúra àyà tí ènìyàn ní Proverbs 16. Then when you look at the book of Proverbs 20 from verse 13, 14, 15, 16. Ó ní kò ní lárí. Òun láládìyẹ ń tà á. Ṣùgbọ́n ẹni tó rà á lọ lé yẹn, àwa gbẹdúró bá mo rọ́jà lọ lé ní mo rọ́jà náà. Ṣé ẹ rántí pé anywhere láti lè drop the key? We can drop the key at any time. How much did Abacha took along when he was living? No one. How much did Funtua took along when he was living? How much did Abba Kyari took from Nigerian money, dollar, pounds, and sterling when he was living? None. What about Nureni Yusuf in the Air Force? How much did he took along? Then the wife of Babangida when he was going, and then the first lady, Stella Obasanjo. How much do they took along?
The answer is nothing. Only a boaster can do, but little. Nobody boasted like. When you look at the other Igbo guy who brought kidnapping into Nigeria, Evans. He's in this country now. They are supposed to have signed for them to go and hang him, but they are still holding their hand back. Then when they kill Oyenusi, Anini, then Sunday Osubo, then Owo that Buhari killed, and then Sarowiwa. Why do you kill them because of all these small things? And look at the original tips are in the city. The trouble started from the past governor of Ekiti State, who said is minister for mining and everything. That's what's the name of the governor? Fayose. No. Fayemi. Fayemi. All what Awolowo kept by side, they expose it. They are just like bastard children. All the mineral resources that Awolowo has discovered and everything, and they kept for the Yoruba people. Then Fayemi came out, and they were trying to trick Fayemi. They were tricking Fayemi and the vice president Oshibaju, and then the other man again, the governor who was talking about middle class or not middle class, from River State. Odili. No. Whom I told you took the plane out of what is his name? was this guy who now become a law? You just mentioned his name. So this is the very thing. And Wike and all of them. Who are these people? Amechi. Rotimi Amechi. So, but now they have brought everything. Why don't they go to Ondo State and do the bitumen? There's mineral resources in Ondo State. Bitumen. They should go there. They will drop something on the way for them. You remember what happened in 1983? SDP and NPN. The torture between Ajasin and Shagari and Omoborio. You see why it ended? And you remember what happened to Agbayewa? Hausas and Fulani are looking for trouble. And when the trouble arrives, they will not be able to sleep. They will run away. Even Dan Juma was warning them all the time. Caution yourself about Nigeria, Yoruba war. Then when you look at what happened, we are not worried. We are not worried. Let God take the preeminent. What did you want to take from the soil? We standing, we are from the soil. The food we are eating is from the soil. The car we are riding, all what they used to build those cars from the soil. Then one day, tó bá rẹ́ni tó ń làágùn lọ́sàn-án gangan, má fún láṣọ àti ìnura. Àwọn ọmọ ìyá ẹ̀ tó kù ló ń sunkún, ìyẹn ní ilẹ̀. Bó fẹ́ dé. Bó fẹ́ ṣe kí ni? Bó fẹ́ dé. Kí lẹ̀ má kánjú. Gbogbo wa la ń ṣe kí ni? Gbogbo wa la ń Padà síbẹ̀. Nígbà tó bá wá yá, gbogbo nǹkan tó ń ṣe wọ̀nyí, àwọn ọmọ wa máa fi wá ṣe yẹ̀yẹ́. Wọ́n máa bá Ọbásanjọ́ ṣe yẹ̀yẹ́. Wọ́n tún nǹkan kan bọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn tó máa mú Ọbásanjọ́ àtàtìkù bí Bọ́lá Ìgè ṣe kú. Mo ti sọ 10 years ago. Pé òkú yẹn ò sùn o. Ọjọ́ kan ń bọ̀ o tí gbogbo máa wú nǹkan tó ń faṣọ bò mọ́lẹ̀. Tí ò ní jẹ́ káwọn ẹlòmíì. Then àwọn tó ń rán lọ pa wọ́n yìí, wọ́n máa padà wá. Ṣé bẹ́ẹ̀ ni tó pa Bob Marley? Ó lóun ò lè sùn conscience òun. Ó ti sọ. Àwọn tó pa Diana, ìmí ti ní cancer ó sì wà láyé ń bí gbogbo ṣe arrange ẹ̀. Then àwọn ọmọ ẹ̀ náà ló fẹ́ lọ di ọba yìí ṣe o. Ìgbà wo ni wọ́n ní take time àti find out ikú tó pa ìyá wọn. Téèyàn bá ń ṣe bí kó máa wọ ẹ̀yìn. Nǹkan tó o bá ti lè ṣe fára ẹ̀ má ṣe fẹ́yàn. A ti burú jù.
àti ṣe kí ni àti èèyàn ti burú jù ibikíbi tó bá ti bá ènìyàn má tú gbogbo ara lẹ̀ o lè wúndù kúrò ń bẹ̀ o lè ṣe kí ni nígbà tí mo ṣe ń ta mọ́tò tí mo ń ta nǹkan mi tó bá róbìnrin tó jòkó bí eléyìí lọ́fíìsì máa padà sínú mọ́tò mi máa lọ rán yàn kó lọ bá mi gba dọ́kúmẹ̀ntì ẹ wá mi ò ní wọ bẹ̀ because they are full of ego sórí ọ́fíìsì tó wà yẹn ó wà ń brain ó wà everywhere ó fẹ́ kó rí òun ó lè dìde lẹ́ẹ̀mẹ́ta kó máa nú mú mi ò ní fẹ́rù yẹn ẹ̀sán owó ẹ̀ fún kẹjẹ́ kí n máa lọ ibi tí mo ní kan sílé eléyìí tí mo gbé sílé pàpà mi ò tí ì lè jẹ́ tán tọ́kílẹ́sàn kí ló wà máa bá ẹ ta yín bó ṣe dé level 4 level 17 level 300 level 108 ó dẹ̀ mọ̀ pé àtẹ̀yìngbà náà ni ayọ̀dí sẹ́yìn gbèdí síbẹ̀ olópọ̀ jù ní promotion obìnrin so nǹkan tá fẹ́ fi gbá yòó kò ní mítà wọ́n dẹ̀ ti paná mítà wọ́n ti yí kámẹ́rà kúrò nǹkan tó kù tó yẹlé tó bá gbé délé náà ni bàbá Kẹ́mi máa continue but it's okay ṣé rí nǹkan tẹ́mi try láti sọ fún ẹ 1 Timothy 6 1 John 3:17 Proverbs 22:7 then Luke 24 Matthew 6 31 to 33 then Luke 15:4-18 1 Samuel 2:7 Deuteronomy 8:18 Psalm 37:16-18 Hebrew 13:5-10 Matthew 6:18-24 then when you look at Luke 16:11 all what I'm trying to tell you is just that money báwọn èèyàn ṣe lé money ó ní ẹni tó bá fẹ́ owó ò ní tó ẹni tó bá dẹ̀ fẹ́ gàrí mímu tó fẹ́ nǹkan kò ní tó you know what I'm saying so bó ti ṣe rí nìyẹn they are just chasing shadow ẹlẹ́yìí àwọn máa tó yọ ṣé bẹ́ẹ̀ rántí gbà tí Akérédolú tó ń gbó bí ajá mọ́ àwọn ọba Oǹdó Ìkálẹ̀ everywhere tó ń gbó mọ́ wọn bí wèrè wọ́n ní sọ ti wà nù lẹ́ ó ti dájòkó síbẹ̀ ó ti dájòkó sínú ilẹ̀ kí n rí àwọn tí mo tó jù mí kí n máa yọwọ́ sí wọn ṣé ó lè wọ́ọ̀kì ṣá ṣé nítorí pé akọ́ chọ́ọ̀chì náà àbájọ́ olùṣọ́ àgùntàn lẹ́yìn kí ẹni tó ń dábìí yìí kó débi ọ̀dà mi àìmọ̀ká ẹ̀ka sàn bí mi ò bá gba létí díẹ̀ ló máa kú kò dẹ̀ ní pé mọ́tò yẹn kúrò bí nǹkan tó ń gun yẹn kò tẹ̀ ní jẹ́ ṣe rú. ẹ jẹ́ ká try ká follow the normal way the due process so nǹkan tó béèrè tí wọ́n bá náà fẹ́ gbé jihad wá síbí à ń retí ẹ̀ ṣé ìwọ fẹ́ ṣe jihad níbo ìwọ ńkọ́ ẹnìkan ní Fatima ọkùnrin yẹn bí Fatima ìyàwó ẹ̀ kú lábẹ́òkúta wọn jọ ń wa tipa nígbà tó ń dé abúlé Ẹ̀gbá wọn bẹ̀rẹ̀ sí fi máa ń ṣe ẹ̀yẹ pé eléyìí ta dẹ̀ tún gbọ́ nípa bàbá Fatima yìí ó tún lè jù o wọ́n ní bàbá Fatima ti ń bá Fatima sùn pé what ó ń bá Fatima sùn ọmọ tiẹ̀ nígbà tí ìyàwó ẹ̀ kú tán ó ṣe o fún bàbá Fatima nígbà tó máa fi rí bàbá Fatima níbi tó ń rọ ajá yẹ̀pẹ̀ wọ́n ní bàbá Fatima a máa gbọ́ pé ó ń bá Fatima sùn ó ní ṣé ìwọ ti gbọ́ ó ní tìẹ ti kúrò nú ẹ̀ wọ́n bí títí ó ní ṣe wáyé ti gbọ́ tí ti kúrò ń bẹ̀ nígbà tó wá bímọ ó wá ránṣẹ́ pé Fatima bímọ ẹ wá o nígbà tó máa fi débẹ̀ náà rí i pé ìyàwó ẹ̀ tó ṣẹ̀ tún fẹ́ náà pè ní Fatima wọ́n dẹ̀ ti fi yẹn waste time àwọn káàkiri bíi wèrè bíi asínwín Abẹ́òkúta náà ti ń ṣòfófó jù then Ìbàdàn náà ti ń parí ẹ̀ ìyẹn náà fi rí ní time yẹn pé tí wọ́n bá fẹ́ sí lábẹ́òkúta a kò lọ sọ́yọ́ wọ́n á lọ jábàálẹ̀ ẹ̀kọ́ tó mú wá fún ọkọ ìyẹn ní gbogbo àkàlà tó ní ẹ má ṣe bẹ́ẹ̀ Lísàbí irú yìí ò ní wáyé mọ́ àyẹ̀yìn wá àṣẹyìn bọ̀ wọ́n tún kọ́nà life Lísàbí ni Lísàbí tó fẹ́ lọ sójú ogun ó pọ̀ ọmọ ẹ̀ ó payá ẹ̀ kó o má rántí nǹkan kan mọ́ kó o lè gbà Abẹ́òkúta lẹ̀ lọ́wọ́ wàhálà at the end of the day lẹ́yìn tó ń ṣe tán Abẹ́òkúta ń bèrè lọ́wọ́ ẹ̀ pé ó tún lè dọ́jọ́ kan sí kó fẹ́ dọba wa nǹkan tí ò rò lọ́kàn ẹ jọ sàjọ́ nǹkan tí ẹ sọ wọ̀nyí let time take its due course Ecclesiastes 3:1-5 only there is time for everything under heaven. We have a lot of crackhead in the north in the Muslim and everything
You know, Christianity came before Muslim. Don't worry. Let's wait how it goes. How, like in my village, Odeaye, they have tried for this my 60-something years, they have tried to put on a mosque in that village. They've tried more than 50 times. He can't thrive. Láyé, àwọn tó bá mú Muslim yẹn wá, masalasi yẹn ara fọ́ ni. So Muslim wo àwọn Yotab, àwọn Ali, wọ́n wà lù tuntun, wọ́n wà káàkiri, but kò sí masalasi láyé. Redeem torí ìpapà skeletal wọn ló wà láyé, Chocolate of Celestia. Sunday nìkan náà máa ráyè wá ní ọ̀sẹ̀ ìpàdé. Yóò bá ti jọ́ ọ̀sẹ̀ ìpàdé kò sẹ́ni tó rọrọ̀ church village mi, wọ́n ráyè dáadáa. Àwọn tó wà ń lù mí orí wọn pé ìlú Odeaye mo ti wá, ó yé wa. Wọ́n lọ ká yín fi rí bẹ́yìn, ó yé. Dáadáa ló fẹ́ fi ọ̀dẹ̀jọ́. Ó láwọn ọmọ church jẹ́ kó ń gbádùn. Wọ́n kó yàn lé lọ́wọ́ bàtọ́ bọ̀ látàyè rí. Ó yẹ pé wọ́n dẹ̀ kókó rẹ̀. So that's it. Revelation 2025. Yes, sir. Bàbá, a rí wípé ìwé yìí máa wáyé. Yes, sir. Ní on the 8th of this month. Yes, sir. Revelation 2025. Àwọn predictions ti jáde lóríṣiríṣi níbẹ̀. Yes, sir. Òun ní ẹ̀yin ènìyàn gbogbo ń wò lójú ìwòran wa yìí. Bàbá ti kọ ìwé yìí láàrin ọ̀sẹ̀ mẹ́ta sí mẹ́rin ni wọ́n fi parí rẹ̀. 44 pages. 44 pages. Òun ni wọ́n ti kọ. And lé agbára Ọlọ́run by 8th of this month, which is next this Saturday, a máa ṣe launching ẹ̀ ní inú àyíká yìí ní agbára Ọlọ́run. A fi àkókò yìí pé gbogbo ẹ̀yin ènìyàn, come one, come all to the launching, and by the grace of God, gbogbo ohun tó fẹ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ayé. What next? Aha. Only because they are going to tamper with Kano. The emir deposed may even have his own. As we have the South Kaduna, and we have South Kano as another state, then Kano another, because even Oyo State will be tampered with. Then this year, they are going to teach the houses, the Fulanis, the Hausas will teach them a lesson. And then the Hausas will get upper hand in the military. That's what next. Okay. Òun ni à ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn revelation that came to pass, òun ló wà ní other side níbí. Tí ẹ̀ ń wò níbí. And what next? Òun lẹ̀ ń wò lọ́hùn yẹn. So, a pè gbogbo ènìyàn pátápátá pé kí a wá sí ìtúnṣe launching yìí. Revelation 2025. To those who have ears. Let them hear. Kí wọ́n gbọ́ ohun tí ẹ̀mí sọ fún ìjọ. Ẹ ṣé púpọ̀. Bàbá wa, thank you very much. A dúpẹ́ lọ́wọ́ yín pé à ń bá yín ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́. Lé agbára ìjọ̀dá àgùntàn ẹ̀mí yín yóò gùn fún wa o. Ẹ ti ń bá kọ́ torí ọ̀fẹ́ kẹ́gbọ́n ẹ̀kú tó bá yẹ kí ìrìbà nígbẹ̀kẹ̀ kú ó ṣáàkú tó bá yá mi kí n lọ. Àwọn ìyàwó máa ń pọ̀ lẹ̀ fún ẹ̀nà àtàwọn ọmọ títọ́jú. Ẹ má fi kún ọjọ́ mi, ọjọ́ tó bá fẹ́ yá jẹ́ kí n lọ. Ṣé rí ẹ̀sà nígbà tí mo mọ̀ pé ojoojúmọ́ lèèyàn súnmọ́ kó sí tábìlì mi ṣe pọ̀pá tó gbé tepúrúlù àdúrà wa tó wọ́n lára mi bíi ti Fìlàní yàkúyàkú wọlé mi kí lọ́jọ́ kó pàtàkó abọ́ ẹyin mẹ́jọ sínú abọ́ àtijọ́ méjì kiri mẹ́rin lókù okù mẹ́fà àtúnjẹ méjì okù mẹ́rin lókù wà ní ta ló fẹ́ pọ̀ tiẹ̀ tàbí ẹni tó ní I'm going to have a breakthrough ta ló fẹ́ sọ tiẹ̀ nù breakthrough kan breakdown. Ẹ ṣé bàbá wa, ẹ̀yin ènìyàn ẹ máa bá wa pín ẹ máa pín ẹ jẹ́ kó lọ far kó lọ distance ẹ jọ wo gbogbo àwọn nook and cranny gbogbo àgbáyé lọ. Tí ẹ bá ti fẹ́ pè wọ́n òun ló wà níbí yìí ó wà níbẹ̀ lórí fọ́nrán yìí ẹ máa wò nísàlẹ̀ níbẹ̀ yẹn àti gbé sísàlẹ̀ níbẹ̀ yẹn ẹ rí àwọn numbers tí ẹ ti lè fi pe àwọn bàbá wa tí ohun gbogbo yóò fi di ṣíṣe tí ìwé yìí yóò fi tẹ̀yìn lọ́wọ́ ìwé yìí wà loaded ó wà loaded ẹ jọ̀ọ́ ó wà loaded ẹ ṣé bàbá a máa rí yín báwo ní gbogbo ọjọ́ ní gbogbo ìgbà thank you very much sir. Celestial Half Hour TV na we be the best information carrier.